Ibrahim Yekini Bakare Itele di icon. Òṣèré ọmọ ẹlẹ́ni àtẹ́kọ̀ọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ owó ọmọ okùn ìjẹ̀ṣàkiri bí ìṣáná ilé ni bàbá wọn ti mú náà roko. Itele dúró lóko ó bẹ́ẹ̀ lóko ó fẹ̀yìntì já koko lójúdò kò finá jó lóko sojú koko lókòkò lójú olóko. Kọ́lù oṣù àgádágodo ṣọ̀pọ̀nà mòrò lápá tábà fapá pakún jẹyẹ tó panijà kù níwọ̀n. Késàrì ẹ̀bọ̀rẹ̀ ènìyàn ti ń guná lẹ́sìn rúmọlẹ̀ àkọ́dẹ́yàn ti ń rówó yọ̀wọ̀yọ̀. Àbámi tẹ́sẹ̀ dáadáa kí n tó dá dọ́mọ màrímà jàgbà lẹ́sẹ̀ tẹ̀tẹ̀tẹ̀ kí n tó tẹ̀sẹ̀ bọ̀rọ̀ aláṣejù jẹjẹjẹ kí n tó jẹjọ́ ọ̀dàlẹ̀ ní gbàgede fẹ̀jẹ̀ yìí lẹ̀. Itele domi balùwẹ̀ tí ń gbàkọ́ni dénú ìbú ìtọ̀sẹ̀ tí ń fọ̀ lúmọ́ tí kọ̀ǹkọ̀ ní tó kọ̀rọ̀ wọ̀ sí lójúde kọ́lé oṣó lọ́sọ̀gbọ̀ lókìní tí ń dẹ́rù bọ̀dẹ̀ nínú igbó pẹkùnpá yínrín pàmòdò pẹ́fọ̀. di icon òjò rọ̀ ìrísẹ̀ eruku onájà abánitẹ́sẹ̀ bùnàyà gbẹ́kú ṣeré má forò ṣeré má tí mi kúrò láyé kò yí padà sábẹ̀tẹ̀ kó tẹ́ ta ló lè dínà má gbàrà ó yẹ dínà dojo kó má kọlẹ̀ pẹ́pẹ́. Késàrì sẹ́ẹ̀tì àwọn no sẹ́ẹ̀tì àwọn ojú yọbọ sẹ́ẹ̀tì àwọn músẹ̀ sẹ́ẹ̀tì àwọn jáàgùà sẹ́ẹ̀tì àwọn bámbàm sẹ́ẹ̀tì àwọn jigijigi sẹ́ẹ̀tì àwọn staga sẹ́ẹ̀tì àwọn sidon papa sẹ́ẹ̀tì àwọn arabambi sẹ́ẹ̀tì àwọn kúnlé poli sẹ́ẹ̀tì àwọn MC olúọmọ sẹ́ẹ̀tì àwọn no sẹ́ẹ̀tì àwọn mórí mi ò sọ sẹ́ẹ̀tì àwọn bó bá sọkú sẹ́ẹ̀tì àwọn kànjọ̀gbọ̀n sẹ́ẹ̀tì àwọn ikúlódé sẹ́ẹ̀tì àwọn mọ̀múwá sẹ́ẹ̀tì àwọn márìbẹ̀ sẹ́ẹ̀tì àwọn babalúbà sẹ́ẹ̀tì àwọn libaliba sẹ́ẹ̀tì àwọn papaluba sẹ́ẹ̀tì àwọn tàtàtà sẹ́ẹ̀tì àwọn ẹtutù sẹ́ẹ̀tì àwọn ní Bariga Itele mojúbà orí burúkú ó dìgbà kí má kígbe gbàmígbàmí nínú ọgbẹ̀dùmarè gbàdúrà ó bọ́ yaṣàwò ó bọ́ gùnmùlẹ̀ ọmọ orò tí ń dún yànmùyànmù ọmọ ẹyẹ tí ń dún ṣoṣo ilẹ̀kùn ṣíṣílẹ̀ sísíta oyin ò ṣẹgbẹ́ ṣúgà ìtìlú amógẹ̀dẹ̀ sí lálẹ́ ìjẹsẹ̀ yẹlẹ la jẹ́ ìjẹsà sí tòlótòló bàbá wọn sí pẹ́pẹ́yẹ ẹ fi kíkọ́ lẹ̀fà jẹ́ fi kíkọ́ lẹ̀fà gbò Yekini dọ́mọ àjànàkú tí kì í yàrá ẹ̀sìn kò tiẹ̀ lórí eré àparò kò tiẹ̀ lórí ebè ìgbín kò tiẹ̀ lórí ìrìn ọ̀sán pọ́n wọ̀nàwọ̀nà gbìnàró apá ń bẹ lọ́wọ́ aláǹlọ́sẹ̀ òdìrí ń bẹ lọ́rọ̀ onídìrí igbá tó ṣèfiwé kondo òtúnṣílẹ̀ bá rẹ̀ lẹ́rù òtítí gbó tirẹ̀ sọ́nà. Itele ó ti pẹ́ gan látàyè tíún látàyè tíún látàyè mùntà látàyè mùntárì látàyè jẹ̀dí látàyè jẹ̀ǹdọ́ látàyè jẹ̀kíjẹ̀ǹdọ́ látàyè poli látàyè politin látàyè apá látàyè akalára látàyè ta látàyè tatata látàyè tatatatata látàyè súpé látàyè pàpàpà súpé. gbẹ̀gìrì tó ṣe fi wé kọ̀kọ̀ rẹ àrùn tó ṣe fi wé ńdómì. ìbẹ̀ lọ́rùn àdìrámú ìlẹ̀kẹ̀ ń bẹ ní dòní bèbèsà bẹ̀bẹ̀ ń bẹ lọ́wọ́ àyàn. sẹ́sẹ̀sẹ̀sẹ̀ lọ sọ́jà ẹ̀bẹ̀ lẹ́sàn lákẹ̀sán torí ẹ̀sán lọ́jọ́ ẹ̀sán. Késàrì dajìyàn tí ń dúró ní mẹ́fà ọgbọ́n ni Bakare fi jàgbọ́n tó fi rọ́gbọ́ngbọ́n aláǹtakò tí ń so ní dọ́yìn ẹni àpè kó wá jiyàn ti gbà ọmọ lolú ọmọ olùwà ọmọ tó bá yìn ẹ́ kó yìn wọ́n ọmọ tó bá lé ẹ́ kó lé wọn ọmọ tó bá ṣá ẹ́ kó ṣá wọn ọmọ tó bá yìn ẹ́ kó yìn tàtàtà síbẹ̀ ibi tó bá ti gbọ́ tà yìn tàtàtà síbẹ̀ ọmọ tó bá gún ẹ́ kó gún wọn bí agẹṣin kó lè kàn ọmọ rẹ̀ púpọ̀ kó bẹ́ẹ̀ náà ó dolúworo dìworo òkú ajá kì í gbó òkú àgbò kì í kàn òkú àkùkọ kì í kọ àṣàṣì kì í rọ ọmọ lágidi kókókó làárọ̀ kọ́ kókókó làáràdà nídà lára gbogbo ìṣọ̀gbọ̀ pẹ̀rùn àpagbẹ́ ìkàmùdú pẹ̀rùn àpalọ́run àbámọ́dá kan kì í dátẹ̀ kó má ṣe agbọ́n mi ní wọlé ẹja apàjùbà ní bari àpalò jẹ́ olúgbòǹgbò láfiṣẹ́ kò gúlù tù di icon ikú bọ́ mọ́rin ọmọ òfura jíde jẹ̀ǹdọ̀ jíde jago ogomusin jíde jẹ̀ríkò kóbá. Itele di náà máa dógbó ó dòrùn ọmọ àjọnà àìdéfìlà mọ́rí káṣáyére àìjáyé ọba kásùsára kí ló máa yé dùn ìfẹ́ níbẹ̀rẹ̀ ìfẹ́ lópin. Abánitẹ́sẹ̀ jogijọ́ pẹ̀dọ́nà sí òjò pòrèpòkun dátòrì sí bàrìbà kọ́lé oṣó ikú pàlápàtà ó bẹ̀rù ọmọ ẹnukò tó ti dá lóró ńkọ́ òwe kú kó gbogbo ọdún pàkútì ọlọ́dẹ ní ọjà. Ibrahim dàlùjọ nínú ifá fanilápá ya bẹ̀sẹ̀kù bí òjò. ìjáwé ọjà sí màrímà jagbàjagbangba jàgídíjàgan jagbà lábẹ́ta gbàgbà níta gbangba.